agbara ina olorun to mu apere ati ami agba kuro oya ko wonu ara re amen. Happy glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala olorun mustafa o. Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni eku ojumo ni bi gbogbo ti e tin lanfani ati wowa e kaabo sori mo ma oran se bi oba Royal TV atun ti kan lu eto na nu iri owuro Olorun to pe iranse re Apostle Dr. SMO Mustafa Jebi Baba se bi oba o tun ti setan o lati fi kokoro ayo le on kaluku lowo ki la ni fun yin loni e mo ba wa ka lo isako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko Jesu ti Nazareti aye re ma fo amen owo agbara Olorun oya ko be owo amen ileri ase fun o amen Jesu Oluwa wa amen oni lojo anu o e mura o e je ki ororo atomi ko wa nbe o mo fe gbadura mo de mo pe oruko Jesu mo wi fun o pe nipa anu Olorun wa bo oruko Jesu amen mo de dara fun o amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Golden Church Land of Reality ti olujo wa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan Ipinle Ekiti ti setan lati gbalejo Oluwa Apostle Dr. SMO Mustafa JP Deo Ekiti for Christ 2021 Open Air Crusade O ti ya o ti etu ya ye jade ma bo wa pade run se olorun alaye o mimi to mi gbo gbagaye titi fun sami ati se yanu lana woli ti na mi mo jo yi ninu e apostle doctor sm mustafa baba sebi oba ekiti for christ open air crusade o ma bere lojo monday july 19 titi wa friday july 23 odun yi ni ekiti parapo pavilion o wa lona new yin road lagbe central bank adu ekiti ago merin role ni soji alagbara nla yo ma waye lojojumo Bagbe oro aye to Jesu ni se yanu bo arugo ojo ti se tan lati danu aduwa re akori soji ni divine iro lowo la to ke wa oruko Jesu o ti di dandan ki wa na se bi oba lodun yi ni gbogbo adawole re gba be Olorun alagbara ti o yi pada gbogbo eni ba gbagbo asele leyi o gbogbo agbara ti bo ririn ajo oju orun to ro fe ko leru Lord God is on my dana song. Amen. Jesus, Oluwa. Amen. E kaabo si abala la. Lord God Jesus wa bori ogun laye. Amen. Wa de doke Lord God Jesus. Amen. Bro jide ba mi wodo yin, Alawo lo wa nibe. Apostle. Eh? Russia is up ni ojo ala ohun ni na o ti njo. Ina njo. Be ni sir. O ina to njo loju ala. Be ni sir. Ti enikeni ba lala to ba ri ina ti ba njo. To de njo gan loju ala iyen tumo si ibukun owo ni eye de tumo si sugbon to ba je pe dukia to njo o je dukia re eye ni ni ofun tabi adanu sugbon ni won igba to je pe o kan ri na to njo eleyi ni o dara pupo loruko Jesu wa de ni ibukun amen lady evangelist odo yin ko daddy eh iranse obirin kan lo lala yin bo lo se lo oni loju ala ohun awon obirin to n ba ti ri ija ni ṣùgbọ́n lọ́wọ́ àwọn ọkùnrin tó ń bá ti rí ṣe lòun gbowó lọ́wọ́ wọn. Ṣé obìnrin ló lálàá náà? Bẹ́ẹ̀ni sir. Tọ́ ó máa gbàdúrà dáadáa kí obìnrin kó mọ̀ bá jẹ́ ilé nìní ẹ̀ nínú ìrìn àjò ẹ̀. Kọ́ gbàdúrà dáadáa gbogbo tó lè máa fa ilé nìní níbi tó bá wà nílé ọkọ ni ní àdúgbò ni kọ́ gbàdúrà ogun ilé nìní ó nílò àdúrà
loruko Jesu ogun aye o ni bori e amen ba mi wo odore ro jide soku nbe ranshabe so pe nbi to ohun tin pa omi ni bi kanga du dada ifami to ohun wa nlo na to bi bo wa se nfa omi bo ohun fa bo ohun fa bo bi doro se janu odo pada ni doro yen ja sinu odo pada janu odo pada eleye ne nilo adura gidigidi ko ma di pe igbeyawo oru be ko ni dale so ko tete gbadura iru ene be mo ka 45 nigba gbogbo lati mo fi gbadura loruko Jesu ile re oni daru amen e ba mi wodo ile de evangelist aye jamile si wa le daddy iranse kan lo la lai obirin na ni o ni ori okunrin kan to gun gbogboran lato kedele oni se lo fi aso fufu bo oju oni bo se ri eru ba ohun bo se ni ko ohun o sa lo to silekun be lo daji eleni tumo si pe okunrin letan kan wa nbe tori pe aso fun lo fi boju but okunrin gbangbanran ni iru eyi ni ona wa je pe eyan ma lala je pe okunrin aga iru eyi ni a ki ri ori re a ki bi to gode a je pe apere to ri o tumo si pe ori awon angeli tabi ko je pe awon alagbara ni oke lo farahan sugbon iru eyi to so yi etan ni ri ni okunrin kan ma du bi alagbara bi oduran lowo yo da bi olugbala nigba to ba de sugbon eletan ni yo pada jasi sora nitori pe otan dode lati kilo lati mu iru ene be so ko gbadura gidigidi o de sora ki e sara gidigidi eletan okunrin bo yo du bi alagbara yo du bi olugbala sugbon mo wu loruko oluwa o ni ko sowo e amen eya bi ama sabi omo yin o ni ko sowo amen omo yin o ni bori yin amen yes oluwa wa amen papo ile ni mo wa mo ko kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ye alagbara la la bo waju bare alagbara la la bo waju bare alagbara la la bo waju bare mo waju baba ba je alagbara la la alagbara la la bo waju bare alagbara la la bo waju bare alagbara la la mo wa ju ba re eh mo wa ju ba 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 ye je ki ami e ko re le dododododo bi oluwa ti nbe ti emi re wa de wa ju oluwa eni ti emi duro en to ni agbara nla ti mo pe oruko re yi loruko yi to ya ko tu o sile amen wa di asegun amen yesu oluwa wa amen loruko oluwa mo mo pe loni o ma bo loruko Jesu amen o ni je ojo anu sugbon mo fe gbadura tori agada godo awon agba ti a ma ti enu eniyan agada godo je to buru awon wo ni won ma ti fi agada godo si enu won awon eru awon ti aye ko leru en ti won ba fi agada godo si enu e isele meta lo sele number 1 ko le jeun nigba to ba wu ti agada godo ba wa lenu eniyan ko le jeun ni akoko ti o ba wu number 2 ti agada godo ba wa lenu eniyan o le so edun okan re nigba to fe number 3 ti agada godo ba wa lenu eniyan iru ene be enu won o ki toro ni awujo ninu ile laari ebi laari ara to ba soro won o le listen si e tori pe agada godo awon agba o wa lenu re mo so pe opolopo nbe ni ipo eru ti ko mo won o ni mo pe aye ti ko won leru spiritually won ma fi pe ominira ni awon won o de ki se ominira en ti enu re o toro en ti o le soro gba to wu ba le to soro ti yawo re ko gbenu so o mo pe enu re o toro won je ki enu re ko toro ninu ile iwo iyawo ile to je pe enu o ni ase nile oko to ngbe be si ni o mo ko ti ko leru sibe ti obirin o ba le soro ni odede oko e iru obirin be o wa lara won ti won ti fi agada godo si enu e ti enu e oran le ni odede oko e
lati gbadura titi wa fi bo aran mi lati si oniye lati so fun o awon nkan to nsele to ofura ah awon koko gbo ni ran won iwo lo ni gba awa papa ninu imole agbodo gbon daada bi pele pe ka gbon bi ejo ka wa tutu bi adaba ti yere o ba si ninu emi oh my god awon ni emi ni kan oro mi le ye bi iwo ba gbagbo egbo aso tele yi ni oruko oluwa ni mo gbe soro ibi ti a de omo agada godo awon agba lenu re loruko jesu oya ko ja amen ai mo ye awon eyan oga ni won ni bi ise but anyway o toro bi ise yen awon eyan o feti si o but won bu obi oga o de mo po o toga yes because I know re o toro be ni agada godo awon agba ni ti a se kan ba ti wa be e wa die dada o le se se loju koju ko mo si agada godo lenu e but won ti lo ni koko won ti daruko e won ti tipa iyan na pe ni agada godo awon agba won ni ki sekeseke ko mu agila ma npe na sekeseke ko mu won ni ki agba ko mu ta ba ti pari e be tori eni e ba ile gbabode ta tipa o pari enu eni o toro mo ni awujo ta ba soro won o ni kasi won se meti ni bi se awon eyan ni mu si e o mo pe kan ti sele nbe to gboro fi di amure ko gbadura gidigidi adura lo ma ja so mo pe ete wa yi to wa nbe yen eran ni gbogbo e ti won ba fa kokoro yen jale kan o ma affect iwo na so ase lo ma ja agbara ina olohun lo ma ja a ma gbadura mo na pe sele ma sele awon ofe ti be ninu bibeli nipa eru ke se awon ofe to da awon ofe to le gan ofe kan be ninu iwe Exodus yen ni chapter 21 ta ba ile ka 2 3 4 o ri pe awon ofe eru ke se to da rara e ba mi wo e ka je ka yo gbo ki lo wi bi won ba ra okunrin eberu ni eru ma gbo o to ba ra okunrin eberu ni eru iyen pe so mo pe ikini ni agbara pupo omo olohun ti o ba ki sara aye le ra leru ko de mo won mo nta eniyan leru ni awon ara le ba conclude to ba lo se kini o to ba lo ta o leru to ba ti conclude to won ta o leru ti ori eni e ba ti gbabode o pa ni ye ara le eniyan lo mo nta eniyan ara le Joseph lo ta Joseph e ka gbe dada ma ri now ara le eniyan lo mo nta eniyan so nigba miran eyan le po nje omo olohun ti o ba gbon dada ki won na ko je aladua ko gbon ninu emi won le ta en to pera re ni kristeni ti o ba fura bi beni lo so be pe ti o ba je ko omo eberu ni to ba ira leru yes adun mefa ni o won fi sin o fi so pe o ma wa nbe yen fun odun mefa be ni bi beni fi die mule pe odun mefa lo ma fi sin yes ni adun keje ni adun keje yo si jade bi ominira a wa jade ni ominira ko ni sanwo owo na fi ra o but after 6 years why release here eyo odun mefa po odun bi aye wasted years awon odun be ko le ni achievement kankan e to wa ni ipo eru iru won ira le ko le ko le e to wa ni ipo eru e gbarada o ko le ni yawo to ba ni yawo to bi mo e ma gbo to fi so npa e ka tu waju bo ba ni kan wole wa bo ba je ko le kan ni won ra leru to wole wa owo si ni kan jade lo o ni kan na lo ma jade lo lo fe yes bi o ba ti gbe iyawo to ba gbe iyawo nje nje ki aya re ki o ba jade lo iyawo re na ba jade lo yes bi o ba se pe oluwa re ni o fun ni aya o ba je pe oluwa na lo fun iyawo to fe iyawo nbe yes bi o si bi o ba kunrin tabi omo birin fun to wa bi omo sibe yes aya ti awon omo ni yo je ti oluwa re aye gbogbo iyawo e to fe yen ati gbogbo omo to ba ti bi en to ra leru gele ni fun won a ma jade lo lowo ofo o lo opolopo to ba wa elomi le waye be ko de lo be ko sai chupe kankan omo re o le ri ogun kan je e je ki yeyin o si e ja so to ko le di amure ko bo be ni bi le pe eyin o mo otito o to aso yin dominera to ba bo to ko le bo tori o ni mo opolopo n be gbe koko si ma e ja so oni ojo Wednesday mo ro ma agbara nu olodumare ibi to fi o sinu igbekun
loruko Jesu o ya wa bo loruko Jesu amen e lo wa pere ti awon baba nla wa ti won be nu oko reke won de sise bi akura e gba ni leyin won bi won ba sise won na won ninu kuna ah wa fi ya je won wa po won loju wa ni won lara won o de ku ko si ona tan gbe ko sona kankan tan le gbe gba lati je ireke ko sona won a se ise fun elomiran je be ni eru lo je be karu abana jale hin na barwa peri da kafata enya mele lo gbo mi mo duo bi woli olorun alaye mo duo mi o taduo mo soro mi o da soro agada godu awon agba loruko Jesu o ya ja so pe enya gbadua e pariwo agada godo ibo lo wa ibo lati timi ibo lati mi ma ibo la fi agada godo si o ya ja loruko ya e gbadua o Jesu o Jesu o Jesu emi mo wa ja Oh, ti aye ban je ko se bi eru egbe to di aburo to ba won le mura ka jo gbadua lo le ah o ku sowo e adua ni gbagbara e gba eyin te ba wa lokere e darapo mu wa lori Facebook o ma ni agbara lo ni yayaya ibi ti aye di o ba esabe loruko Jesu o wa tu o sile amen eyin na ja bo si abala keji olusegun loruko mi o pe lati US US, okay. Can you tell us if you sir? Ah, Modupelo alone, Baba Shibioba. Because Monoti came in last week, only paperwork continuing process to remove one sojourn in American River. So only paperwork continuing process to Jack B. Monko won't say by Michi. What have you waiting list? Paperwork can't come by the chief for me. Odun meji ni ma fi wa lori waiting list ti ma ma duro mo de ni die 555 ba se nsoro mo te dupe lowo Olorun mo pe daddy mo salaye fun won won de se prayer fun mi pelu ororo ah ororo n sise agbara mo dupe lowo Olorun so won pray si pray won pray so ororo yen fun mi so won sa pe mi a de wan training ni won ko pe mi pe kin wa so mo ti lo sibe mo ye denu ona emi e wa so fun mi pe ah pe ororo ti won se prayers fun mi mi se lolu mo de go ro yen dani was training so mo kon pada si si bank mi ninu account mo da ro yen sori de bi pe on shon gbogbo ti mi on shon lorun mi bayin bi je gbigba mo wole yo on ti mi gba kilo ti mo la gun bayin mo ni kon ma wori so ti ti wa lara mi mo ni kon ma wori so mo ijoko ta de soro so mo sa fa won so won sa ni ko se se o tori awon oga bi meji kan lo gbudo ri Oro yen to le kon to le sign paperwork yen. Mo sha nbe ni so fi kon to ba sha le se lati ran lo ko se. Mo sha lohun bo. O ko lo biri lowo eyan kan. Eni yen ni ya pe kon wave e fun mi now. Pe kon sign yen. O wa ba mi so pe nkan teni ba so le le ni but o yi pa awon oga meji ta ma ba so. Oga yen de ni commander wa. So o wa lo commander yen wa busy on she meeting lowo. Assistant yen o kon wa pe seyin ni. O wa ni ki ma bo. So by wa wonu yara kan a lo se meeting so by lo se meeting yen awon eni se mu mo pe pe la normally ko je ki awon se nkan ta won fe se ah emi sa ro so kan mi pe we olorun baba se bi oba lo nsise lowo oni mo mo oni but mo fe bayi oni mo fe bayi kini idi ti mo fi fe mo sa salaye awon eni okay pe ki ma wori pe o ma se ere ni mo pe ona ma se so later lady yen wa pe mi but a pe ki ma wori pe won ti pass command ibi kon lo sign paperwork yen fun so lana won ma se gba si mi lenu niyan pe kon lo sign paperwork yen fun hallelujah ibi bayi fun ra won lo tun pe mi pada le ni pe kin wa sign awon document kokan awon lo tun wa bi mi gan pe se mo fe ma lo lele ni because training yen o je ka wa bi fun bi ose meji ni a se gbejo me so won bi mi pe se mo ti fe ma lo le ni pe toro la
the last day mi to ba hun mi o pe bo ti o ba hun mi o ile duro o ne ko ma wori oja jojo la e oja jojo la e ala ma le ri owo gba so mi sha dupe lowo olohun mo dupe lowo olohun nkan ti mo so yi o ti po se kan wonderful ti mo pe yin ti mo pe daddy ko ti po se kan ta so ro yi nkan mi na n so tele bo pe bo se kan ta so ile hallelujah Lord, thank you so much. God bless you. God bless your family. Mo gbadura loruko Oluwa to daye ati orun. Loruko Jesu igbega lo ma ri oruko Jesu. Gbogbo e to gbo oro yin to de gbagbo. Olorun to fi iyanu be yin wo. Nipa apere igbagbo yin loruko Jesu o ma fi iyanu be won wo. Ogo ni foruko laare. Jesu Oluwa wa. Ipe yi fun o. A ipe yi fun o. I pay for more. Ase ominira mo ni ko wo aye wa amen eja gbadua ase ominira wonu aye mi wa o yo du o orukọ Jesu orukọ Jesu orukọ Jesu amen ni bawo ase ominira wonu aye mi wa ase ominira wonu aye mi wa Nigeria e pe kakakiri adu eleyi gbogbo eyin te gbo mi laro e dide nibi te wa adu ai gbogbo agbara no yin ni ke fi gba asu eru ti iran baba mi bo si loro asu eru ti iran ya mi bo si loro ina bo lorun mi o ya du o orukọ Jesu orukọ Jesu orukọ Jesu mi bi mo asu eru ti iran baba mi bo si loro asu eru ti iran ya mi bo si loro e pa Then Baba, then Nazimia, Rutaka, Allah Kodisha, the Kwala Dish, the Rata Allah Kodisha, and Palaro, in the Paul, I swear to you, you never do it. I die, be a Kandeste, the Rata Ladas, Jesu, where you are. I went, not Joseph, I want no mama ta. When you act out for Lusso, Midiani, ah, a jacket,
adua kan to ku leleyi ni bo ni eje mi tabi si oku eru ti eje mi tabi si oku eru ti ran le wa tabi si agbara oluwa gbe mi jade ko nbe o ya adua oruko jesu oruko jesu oruko jesu TV gbogbo eyan ni ko ma si ame loni jade loko eru amen o aye mi ati yin jade loko eru amen pe oku eru ti be lori wa loruko jesu eje jesu o ya shibole amen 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 ehe mo gbadura fun mo gbo eda to lanfani lati wo mi lati gbo mi lowo lowo loruko jesu gbogbo mi ran aye re to yo aye re lenu to yo ise re lenu loruko jesu orun bi won wo agbara ti o je ki o dide agbara to njanyan bo ni korita ogo to nbe ni idile baba re idile iya re loruko jesu orun se won wole amen o ti ri be ni oruko jesu ki sa agbara wa amen e ba mi sare korin kete kete ta ni mo gbe omo agun ta ni mo ra ta leni na to yo mi lenu ogun orun ba wa se fun won o ye kete kete ta ni agbe ni nigeria na agun ta ni ara ta leni na to yo nigeria lenu ejumare ba wa wa se fun won bo gbadura loruko jesu gbogbo eda to yo nigeria lenu loruko jesu orun wa se fun won amen e sare pariwo olorun mi o ta lo yo idile mi lenu ta lo yo oko mi lenu ta lo yo omo mi lenu ta lo yo ise mi lenu oluwa ba mi yo won lenu sare adua oruko jesu emi mi mo ayara yo ta lo yo mi lenu to yo omo mi lenu to yo oko mi lenu ola ba mi wa se fun won wa se fun won wa se fun won ola wa se fun won ora ba n wa se fun won ora ba n wa se fun won eni to yo mi lenu to yo omo mi lenu to yo oko mi lenu to yo ise mi lenu lo wa wa se fun won oruko jesu ti soro wa mama baba sare pariwo tani golaya ti aye mi to yo aye mi lenu to mi aye mi olorun baba se je obo ona ba n wo wonu le sara duwa oruko jesu oruko jesu emi mi mo ayara yo tani golaya ti aye mi to yo mi lenu to yo omo mi lenu to yo oko mi lenu ora yo wa lenu yo wa lenu yo wa lenu ona n wo wonu le ona ti wo wa ona ti wo wa ona ti wo wa ona ti wo wa ni oruko jesu ki solo wa mo gbadura fun gbogbo eda to gbagbo omira aye re loruko jesu orun talafa alagbara to dide ogun si aye re ti o je ki aye re o ni tumo loruko jesu orun yo won lenu to ba le sami meje pelu ifosoke momo baba onku sisa to lafani lati wo mi lati gbo mi omira aye re loruko jesu orun bi won wo amen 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 loruko jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi kide segun ti mo ni do ti ma fi boju ota mi je eh olorun alagbara lati o yi pada talent to gbo ohun mi to de gbagbo e gbo gbogbo agbara jadagodo awon agba ni oruko Jesu o ya ma ja ma ja ma ja ma ja ma ja o ya ja o ya ina ja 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 amen ogun aseraye re wa dominera Jesu oluwa wa amen laaro yi ipade agbara lati se bi oba o ma ni agbara e ja pade ka jo gbadura hey wa wa si bi adura ko wo bi na adura se mo nsegun fun eniyan ti e wa witness e lebe bo wi fun o loruko Jesu o ba bo loruko Jesu amen adura ye ba lagbara opolopo be nu igbeko po fun o mo o digba to ba gba itusile
ko to mo yi pe oraye wa ko to mo yi pe ogo be laye re ko to mo ko lojo iwaju opolopo ti iya je taye pon loju be ni eniyan lo wa ni di oro won e ja pade laro yi ni headquarters wa la o ti pade to ba di ore meji agugu ni ilu ibadan so pon lo church oba se bi oba won gbe wa be ni waju nigeria beauty ni junction airport so pe church se bi oba lo lo won gbe wa be latago meji abo ni pade ti ma ma gbona o de ma wa be titi dagu bo kan labo la o gbe gbadura to gbona loruko jesus o ma bori ogun amen oran be owo amen leadership amen oba wa di ola a o pade ni lufa pe iso oru latago mefa diago mefa gbon ni aro ojo keji be ni ojo Friday oru meji la o fi gbadura mo demo yi pe o ma bo patapata loruko Jesu amen ba di Saturday la go meri a o wa nile sa ati ni ojo Sunday e mura woli nbo mo wi loruko Oluwa to daye ati orun aye ra fo amen aye ra fo amen aye ra fo amen aye ra fo amen o de ma dara fun o amen wa de se bi oba amen kon na ba si le fun e bi adura ati ibere 0704178 0219 send the message to the 0808208888 loruko Jesus wa se bi oba amen bi olorun ba fi si olokan lati so ko fun ise iranse yi abo fe so si die abi o fe se da mewa ko number is there 0032670285 Mustafa Solomon Moses ma gbe jade ni Fourth Bank loruko Jesus oro re adayo amen o wa gbọ lo yo gbe orun o ma so din la amen o ma gbe osoke amen o ku ni bori e wa leke eyin oloje bi oni mo gbadura loruko Jesus e o serere amen eyin oni wedding and the fashion aye yin afọ amen iyawo yin adara amen e o se bi oba e ba mi korin fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesus wa pe laye amen ogun le bori e o de ma dara fun o e ma gbagbe wakati iyanu ni asale be ni eyin ti e ba ngbo ni radio ilu to wa be ni ni asale lagun meji abo e o gbo ni ori Facebook ka jo pade ka jo gbadura be ni anso ni pastor Joseph o to so deru e gbo mi bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi do o mi ni are ko ni di eru oruko Jesu amen oluwa be o aye ra fo o de ma dara fo meri ase ororo ati omi oruko ya si ma o to ba lo bi apere agbara ko wonu e amen ni si agbara iwo alasa o ya dide be si ma ri bi to wa lowo o ma te o lowo o go ra jade olo wa da olo olo wa da Olorun loruko Oluwa mo so fun bayi o ya gba eto re o ya gba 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 o ya gba aye ra fo ni le yoba koko fa lafia o le de nigeria koko fa lafia o bi to wu to wa to ba ta tin gbo mi alafia ba joba nu aye e wa do mi nira o ma dara fo yesu oluwa wa amen igboya lo fi soro fun e to wa legbe re pe emi gbogbo le ri kan ipele ikiti ti setan lati gbalejo oluwa apostle doctor esemo mustafa jebi pe o ikiti for christ 2021 open air crusade o ti ya o ti ya ikiti kete tu ya ye jade ma bo wa erun se olorun alaye omimi to mi gbogba gaye titi fun sami ati se yanu lala woli ti na mi mimo jo yi ninu e apostle doctor Samuel Mustafa baba se bi oba ekiti for Christ open air crusade o ma bere lojo Monday July 19 titi wo Friday July 23 odun yi ekiti parapo pavilion ko wa lo
a new year road. Like the central bank and Ekiti. I go many run any soldier like that. And you my way yellow do to my own. Back me or why yet to Jesu and he say Yanobo. I rub what you teach it and I did not want to. I could eat soji in the fire. You run a wala toke wa. Go to God Jesu. What did you not like you want to be a balloon? You go back. I want to red babe.